ọ̀nà tirẹ̀. Worship Him. Bẹ̀rẹ̀ sí jọ́sìn fún. That was a very soul lifting praise. Eléyìí jẹ́ ìyìn tó ń ro ọkàn wa sókè. Why not form your own choir now? Ó ṣe dá akọrin tirẹ̀ sílẹ̀ báyìí. Worship Him. Jọ́sìn fún. Lord, I thank you. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Lord, we thank you Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ for the morning service, fún ìsìn òwúrọ̀, first and second service. ìsìn àkọ́kọ́ àti ìkejì. Here we are in the evening service. Ibi la wà ní ìrọ̀lẹ́ yìí. Lord, come and have your way. Olúwa wá gba àyè rẹ. Lord, come and have your way. Olúwa wá gba àyè rẹ. Lord, come and have your way. Olúwa wá gba àyè rẹ. Lord, come and have your way. Olúwa wá gba àyè rẹ. Lord, come and have your way. Olúwa wá gba àyè rẹ. Lord, come and have your way. Olúwa wá gba àyè rẹ. Ọlọ́run Tó dá òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Sí Ọlọ́run tó dá òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run àbàtúbú Elédùmarè, òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. lift up your two hands. Nawọ́ rẹ méjì sókè. Forget about what you are going through or passing through. Gbàgbé ohun tí ó ń là kọjá àbí tó ń ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. I want you to reckon with your maker. Mo fẹ́ kí o bá ẹlẹ́dàá rẹ Say ní àjọṣepọ̀ Say, my báyìí. Father, Pé bàbá, I am in your house this mo evening. wà ní ilé rẹ ní ìrọ̀lẹ́ yìí. Lord, Olúwa, come and have your way. wá gba àyè rẹ láyè mi. Open your mouth and talk to me. Lánàá kò bẹ̀ sí bá sọ̀rọ̀. My Father, Bàbá mi, I am in your house this evening. mo wà nínú ilé rẹ ní ìrọ̀lẹ́ Come and yìí. have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Come and have your way. Wá gba àyè rẹ. Thank you, Jesus. Àdúpẹ́ Jésù. Thank you, Father. Àdúpẹ́ bàbá. Thank you, Holy Spirit. Àdúpẹ́ ẹ̀mí mímọ́. In Jesus' mighty name. Ní orúkọ Jésù ní àgbàdúrà.
You are Alpha and Omega. We worship you. You are worthy, Jehovah. You are worthy to be praised. You are Alpha, Lord. You are Alpha and Omega. And Omega. We worship you. You are worthy. You are worthy. You are worthy. Somebody lift your voice and say, we give you all. We give you I pray for everyone Ó gbàdúrà fún gbogbo ènìyàn after this evening service. lẹ́yìn ìsìn ìrọ̀lẹ́ yìí. You will have cause to praise God. Wà á nídìí láti yin Ọlọ́run. In all areas of your life, Ní gbogbo ọ̀nà ayé rẹ, the grace of God shall raise you up. oore ọ̀fẹ́ Ọlọ́run á gbé ọ dìde. As you are serving God, Bó ṣe ń sin Ọlọ́run, God will make men to serve you, Ọlọ́run á jẹ́ kí àwọn ènìyàn kan sìn ọ́, and it shall be well with you. á sì dára fún ọ. In Jesus' mighty Ní orúkọ name. láti Jésù Kristi. You may be seated in God's presence. Ẹ jẹ́ ká jókòó níwájú Jam your Ọlọ́run hands láàyè. together with our Holy Ẹ jẹ́ Spirit. àpàtẹ fún ẹ̀mí mímọ́. Amen. Àmín. I especially welcome you to God's presence. Mo kí yín ní ọ̀nà àràtọ̀ sí iwájú Ọlọ́run. And I pray that by the special grace of God, Mo dẹ̀ gbàdúrà pé nípa ẹsẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run, these 30 days power and glory, ogójì ọgbọ̀n ọjọ́ ti agbára àti ògo yìí, through it, nípa rẹ̀, the Lord will give you power to manifest your glory. Ọlọ́run á fún ọ ní agbára láti lè fi ògo rẹ̀ hàn. In Jesus' mighty name. Ní orúkọ Jésù ní àgbàdúrà. This evening, Ní ìrọ̀lẹ́ yìí, I will preach briefly on what I title máa wàásù kúkúrú lórí ohun tí mo pe àkọlé rẹ̀. War Against Destiny Spoilers. Ìgbógun ti àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. I thought you will appreciate God more than Olùbẹ́ this. nìkan wá mọ rírì Ọlọ́run ju báyìí lọ. War Against Destiny Spoilers. Ìgbógun ti àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run. what does it mean to spoil? Ìní ó túmọ̀ sí láti ba nǹkan jẹ́.
To spoil means to destroy, Láti bà nǹkan jẹ́, ó túmọ̀ sí pé láti bà nǹkan jẹ́. ruin, Láti jẹ́ kí nǹkan kó má ní ìtumọ̀ mọ́ àbí nílò mọ́. waste, Láti jẹ́ kí nǹkan kó já sí òfo. destabilize. Láti dà nǹkan rú. It also means to render useless something that is good. Ó tún túmọ̀ sí pé láti má jẹ́ kí nǹkan tó dára kó ṣe é lò mọ́. Destiny spoilers are evil and wicked. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́, wọ́n jẹ́ ènìyàn ibi, wọ́n tún jẹ́ ènìyàn ìkà. You can see them in all realms of life. Ẹ lè rí wọn káàkiri ní gbogbo ọ̀nà ayé yìí. They were everywhere. Wọ́n wà káàkiri. And that's the reason why every individual Nítorí ìdí èyí ni kí olúkúlùkù wa should turn him or herself to fire. o gbúdọ̀ sọ ara rẹ d'iná. Because destiny spoilers have no mercy for anybody. Torí pé àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́, wọn kì í káàánú ẹnikẹ́ni. Their concern is to see to your downfall. Iṣẹ́ tí wọ́n tún yàn láàyò ni pé kí wọ́n rí pé ó di ẹni tó ṣubú. Destiny spoilers take delight in seeing others weeping. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́, inú wọn máa ń dùn nígbà tó máa rí tèèyàn sọkún. Destiny spoilers are agents in the hands of the devil. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́, wọ́n jẹ́ ohun èlò ní ọwọ́ èṣù. It's very possible for you to be a master degree holder, Ó ṣeé ṣe fún ọ kí o jẹ́ ẹni tó ti gba ìwé, tó ti kàwé gboyè. or maybe I should cite this example Àbí kí n tẹ̀ ṣe àpèjúwe yìí about a particular professor that I have the privilege to pray for 6 years ago. nípasẹ̀ ẹnìkan tó ka oyè tó gba oyè pòfẹ́sọ̀ tí mo ní orí ọ̀fẹ́ láti gbàdúrà fún bíi ọdún mẹ́fà He sẹ́yìn. lives in Omole Estate. Ó ń gbé ní ìlú Ọmọlé, He does not have a wife, kò níyàwó, a child. kò lọ́mọ, No driver, kò sí ẹni tó ń wa ọkọ̀ fún, no dry cleaner. kò sí ẹni tó ń bá fọṣọ. He was the only person living in that duplex. Òun nìkan ló dá gbé ilé ńlá yìí. The person that brought him to me, Ẹni tó jẹ́ kó mọ̀ mí, that lady, that one has intention of getting married to him. ẹni yìí, obìnrin yìí, ó wùn láti fẹ́ ẹ. But when I met with this prof, Ṣùgbọ́n nígbà tí mo bá ẹni tó kàwé gboyè pòfẹ́sọ̀ yìí pàdé, in fact, he is a professor. òun jẹ́ bó jẹ́ kó jẹ́ pòfẹ́sọ̀. The destiny spoilers in his life are also professors. Àwọn tó ń ba àyànmọ́ jẹ́ nínú ayé rẹ̀, wọ́n kàwé wọ́n gba oyè pòfẹ́sọ̀ bákan náà. It's not a laughing matter. Ìṣòro tàbí ń ṣe yẹ̀yẹ́ o. So we prayed, A gbàdúrà. and I need to call that woman aside. Mo ní láti pe arábìnrin yìí sẹ́gbẹ̀ẹ́ That woman, pé arábìnrin, it is not all that glitters that are gold. kì í ṣe gbogbo tó ń dán ni wúrà o. The problem in this professor's life Ìṣòro tó wà nínú ayé pòfẹ́sọ̀ yìí, are professorly professional. wọ́n kàwé wọ́n gboyè pòfẹ́sọ̀, wọ́n tún wá gbóná pàápàá. Praise the Lord. Àmín. And in this man's duplex, Nínú ilé ńlá tí arákùnrin yìí ń dágbé, the least vehicle you meet on ground, ọkọ̀ tó kéré jù tẹ̀lé bá ń bẹ̀. I think should be around 25 million. Ó máa tó bí mílíọ̀nù tí a dárúkọ yìí, The least vehicle. ilé tó kéré jù. But they didn't allow him to have a wife, Ṣùgbọ́n wọn ò fààyè gbà á láti níyàwó. not a single child. Ká sọ pé bí àwọn máa bímọ kan ṣoṣo The pàápàá. problem of this man is this. Ìṣòro arákùnrin yìí òun ni èyí. It's not possible for him to be with a person maximum 7 days. Kò lè bá èèyàn gbé, ó pẹ́ jù ọjọ́ méje. He will hate the person. Á kórìíra ẹni náà. Destiny spoilers. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́, They allow him to attain the great height of his career. wọ́n jẹ́ kó kàwé kó débi gíga nínú ohun tó yàn láàyò jùlọ.
But they didn't allow him to have other spices of life. ṣùgbọ́n wọn ò jẹ́ kó ní ohun gbogbo tó jẹ́ èròjà ayé yìí tó If yẹ you kó can ní. jump on your feet and shout three powerful Tó bá amen. lè fò dìde dúró lórí ẹsẹ̀ kó ṣe Whoever àmì is mẹ́ta. waiting for you to get a particular level Ó gbé ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ kó dé ìpele kan nínú and ayé. say after this level, Tó ní lẹ́yìn ìpele yìí. let nothing good happen to him or her again. Pé ẹ má jẹ́ kí ohun tó dára kó ṣẹlẹ̀ sí At mọ́. the shout of your three powerful Bó ṣe amen, máa ṣe àmì mẹ́ta. let fire that meets with thunder destroy them. Iná tó dàgbọ̀ máa rà kó pa ẹni náà. You may be seated. Ẹ jẹ́ àjókòó. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run. there are destiny killers. Ó ní àwọn tó máa ń pa àyànmọ́. There are destiny hijackers. Ó ní àwọn tó máa ń já àyànmọ́ gbà. There are destiny spoilers. Ó ní àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. Destiny spoilers, Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. they are usually invisible. They are Oh. usually invisible. Wọ́n jẹ́ ẹni tẹ́ pé ètèyàn ò lè rí. You may not even perceive them. O lè má gbóòórùn wọn pàápàá. Pé You may àwọn not ni. even sense them. O lè má mọ̀ pé àwọn ló ń ṣiṣẹ́ yìí. So I told that woman Ṣùgbọ́n mo sọ fún arábìnrin yìí. that if you are going to, we ban the spirit of destiny spoiler Àbá gbogbo ẹ̀mí bíba àyànmọ́ jẹ́jẹ́ lórúkọ in Jésù. Jesus' name. Lórúkọ So I Jésù. told the woman that if you are going to marry this man, Mo wá sọ fún arábìnrin pé ẹ bá máa fẹ́ arákùnrin yìí you lọ́kọ. will need to turn yourself to fire. Ẹ ní láti sọ̀rọ̀ ayé di náà. And the woman said something that touched me. Arábìnrin wa sọ nǹkan tó yẹ pé ó dùn mí. Say, I've been battling. Wọ́n ní pé àwọn ti ń jagun látijọ́ Now yìí. you want me to marry and begin another phase. Ẹ tún fẹ́ kí n tún fẹ́ arákùnrin kí n tún bẹ̀rẹ̀ ogun mìíràn láti máa jà. And I said, well, Mo ní I have to tell you the truth. mo ní láti sọ òtítọ́ fún yín. I pity that professor. Àánú pòfẹ́sọ̀ yìí ó ṣe mí And to gidigidi. what it matter, Láti wá ba ohun gbogbo jẹ́. this professor doesn't believe that something is wrong with him. Arákùnrin pòfẹ́sọ̀ yìí kò mọ̀ wípé nǹkan ti ń ṣe òun. Because money is coming. Torí pé owó ń wọlé wá. No security, Kò sí aṣọ́nà no fún. driver, Kò sí awakọ̀ no fún. dry cleaner, Kò sẹ́ni tó ń bá fọṣọ. no cook, Kò sẹ́ni tó ń sóúnjẹ fún. no wife, Kò sí ìyàwó. no single child. Kò sí ọmọ kan ṣoṣo tó bí. He said the maximum he can tolerate human being Ó ní eléyìí tó ń lè báyàn gbé jù lọ. is 7 days. Ọjọ́ méje péré. They must surely fight. Wọ́n á bára wọn jà ṣáá ni. Any mark put on your body Tá a bá rí gbogbo àmì kámì tá a fi sí ọ lára. in the name of Jesus Christ of Ní Nazareth, orúkọ Jésù Kristi ti any Násárẹ́tì. mark put in your life, Àmì kámì tá a fi sí ayé put rẹ. on your body Tá a fi sí àgọ́ ara to rẹ. limit you, Láti dí ẹ I kúrú. command such mark to be roasted by fire. Onírú àmì bẹ́ẹ̀ kó gbiná. Why am I saying this? Kí ni ìdí tí mo fi sọ̀rọ̀ yìí? Wherever destiny spoilers are allowed to operate, Ibikíbi tá a bá ti gba àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ láyé jẹ́ láti ṣiṣẹ́ wọn. you may have progress to a particular level, Ẹ lè ní ìgbéga dé ibi pélé kan. but they will make many things to be absolutely Wọ́n impossible. máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan kó di kò ṣeé ṣe fún ọ. And that's the reason why every child of God must be spiritually sensitive. Nítorí ìdí èyí gbogbo ọmọ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní òye tó gbọ́n ṣáṣá nínú ẹ̀mí. You need to be very, very careful. O ní láti ṣọ́ra gidigidi. And that's the reason why you need to take your Christianity to an advanced level. Nítorí ìdí èyí o gbọ́dọ̀ mú ìgbàgbọ́ rẹ kó tó sọ di ibi ńlá. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run. destiny spoilers are everywhere. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ wọ́n wà káàkiri. They are in your place of work. Wọ́n wà níbi tó ti ń ṣiṣẹ́. They are in your place of businesses. Wọ́n wà níbi tó ti ń ṣokòwò. We have them in the church. Wọ́n wà nínú ìjọ. We have them in community. A ní wọn ní àgbègbè tá a There's no gbé. aspect of life you won't find Kò destiny sí spoilers. ibi náà tó o ti lè rí wọn. But it is you that need to be spiritually sensitive. Ìwọ lo nílò láti jẹ́ ẹni tó gbọ́n nínú ẹ̀mí. Very important. Eléyìí ṣe pàtàkì. And you must pray for the grace to advance spiritually. O gbúdọ̀ gbàdúrà láti máa tẹ̀síwájú nínú ẹ̀mí. Because you can't actually know destiny spoiler if you are not spiritually sensitive. Torí pé o ò lè dá wọn mọ̀ tó o bá jẹ́ ẹni tó gbọ́n ṣáṣá nínú ẹ̀mí. I remember some times ago, Mo rántí ní ìgbà kan rí one of our church members lára ọmọ ìjọ wa. was doing naming. Ó ń ṣe ìsọmọlórúkọ And as usual, gẹ́gẹ́ bí ìṣe wọn. when we send pastors, Nígbà tá a bá rán olùṣọ́ àgùntàn lọ, they must come with food. wọ́n ní láti gbé oúnjẹ wá. That is if the family is privileged to do so. Eléyìí túmọ̀ sí pé tí ìdílé bá ní oore ọ̀fẹ́ láti ṣe eléyìí.
So they usually pack the senior pastor's food separate kò jẹ́ pé wọ́n máa ń fi oúnjẹ olùṣọ́ àgbà sí ẹ̀gbẹ́ kan and help other pastors their own. àti àwọn olùṣọ́ yòókù. They brought the food to me, nígbà tí wọ́n gbé oúnjẹ yìí wọ́n gbé and dé when I ọ̀dọ̀ mi. opened the food, nígbà tí mo ṣe oúnjẹ náà wò the Lord opened my eyes and I saw poison. ọlọ́run ṣí mi ní ojú mo rí májèlé níbẹ̀. I said, who brought this food? máa níta ló gbé oúnjẹ yìí wá. They said, so person. wọ́n ní ẹni báyìí All báyìí the ló gbé wá. pastors that went there for that, I think Pastor Iwo and àwọn olùṣọ́ àgùntàn tí wọ́n lọ gbé oúnjẹ yìí wá wọ́n lọ sọmọ lórúkọ wọ́n sọ ẹni náà. Edafemi was in my office. ẹ̀dà fẹ́mi náà alàgbà fẹ́mi wọ́n wà ní ọ́fíìsì mi. And Edafemi was hungry that day. ìjọ náà ebi ń pa alàgbà ẹ̀dà fẹ́mi gidigidi. I said, this food has been poisoned. mo ní oúnjẹ yìí wọ́n ti fi májèlé sí o. Edafemi laughed. ẹ̀rọ fẹ́mi wọ́n bú sẹ́rìn. Edafemi said, tí pẹ́pẹ́ yẹn bá jòkúta, omi ló ń sùn. wọ́n pòwe pé tí pẹ́pẹ́ bá jòkúta omi ló máa fi sun. Interpreter cannot interpret that. wọ́n ní interpreter ò lè túmọ̀ rẹ̀. Praise the Lord. ẹ̀yin olúwa ló It's not funny. kò rẹ́rìn o. It's not funny. ìṣòro tàbí ṣe ẹ̀yẹ́. I pick my phone. mo bá gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. I called the father of the baby. mo pe bàbá ọmọ yìí. I said, this is what I saw in the food. mo ní ohun tí mo rí nínú oúnjẹ yìí rèé. I was shocked with the father of the baby response. ó yà mí lẹ́nu bí bàbá ọmọ yìí bó ṣe dáhùn. He said, yes, I know my people can do it. ó ní mo mọ̀ pé àwọn ẹbí mi ń tó wọ́n lè ṣe ni. Because it was the wife who that God used to convert the husband to become a Christian. nítorí pé ìyàwó rẹ̀ ní ọlọ́run lò láti sọ ọkọ yìí di onígbàgbọ́ mùsùlùmí ni wọ́n tẹ́lẹ̀. Strong Muslim. àwọn mùsùlùmí tí wọ́n gbóná They were not happy. inú wọn ò dùn bí ọmọkùnrin ṣe di And all of them were onígbàgbọ́. present on the naming day. gbogbo wọn dẹ̀ ló wá ní ọjọ́ ìsọmọlórúkọ yìí. And it was one of our church members that prepared the food. pàápàá ọmọ ìjọ wa pàápàá lọ gbé oúnjẹ ìfún ló bá wọn ṣe I oúnjẹ. guess maybe in the process of trying to package my own, maybe the person was saying, this is Papa's food, this is Papa's food, this is Papa's nígbà tí wọ́n fẹ́ food. bó oúnjẹ jíjẹ wọ́n ní oúnjẹ pápá ni ẹ bá jẹ ẹ ṣe dáadáa o. I'm giving you this illustration. mo ń sọ àwọn àlàyé yìí fún yín. You can never know destiny spoiler if you are not spiritually o ò lè sensitive. mọ àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ tó bá jẹ́ni tó wà nínú ẹ̀mí. That is why many people will pray. nítorí ìdí èyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àrí pé wọ́n gbàdúrà. After church service, lẹ́yìn ìgbà tí a parí ìsìn ní the òwúrọ̀. person they will go and discuss with, ẹni tí wọ́n máa lọ bá sọ̀rọ̀ maybe pọ̀. the person spoiling the prayer. ó lè jẹ́ ẹni tó máa ba àdúrà wọn jẹ́ ni. You need to be spiritually sensitive. ẹni láti jẹ́ ẹni tó gbọ́n lọ́sà nínú ẹ̀mí. So that was the response. ohun tí arákùnrin fi dáhùn rèé. Elder Femi was furious. ẹ̀ẹ́dàfẹ́mi wọ́n ṣáà sọ pé Ṣé àní tí pẹpẹ bá jòkúta omi ló àwọn máa máa fi jẹ sùn? oúnjẹ yìí pé tí pẹpẹ bá jẹ òkúta omi ló máa fi ṣu. I said, Pastor Taiwo, ó ní olùṣọ́àgùntàn Táíwò who is around again? pé ta ló tún wà ní àyíká. Go and call Sister Yemi. ẹ lọ pe Ṣàyẹ̀mí wá. All of you be my witness. gbogbo yín ẹ dúró kẹ́ ẹ ṣe ẹlẹ́rìí mi o. Elder Femi want to die. ẹ̀ẹ́dàfẹ́mi fẹ́ kú báyìí o. When he now realized that this thing is becoming serious, nígbà tó wá rí i pé ohun tá à ń sọ yìí máa ṣe ọ̀rọ̀ erékẹ́. we have to push the meal away. a ní láti taari oúnjẹ yìí And on the síwájú. following morning, ní òwúrọ̀ ọjọ́ kejì the face of the food changed. ojú oúnjẹ yìí ó yí padà. Jump on your feet. dìde lórí ẹsẹ̀ rẹ. Whoever is pursuing you with death, gbogbo ẹnikẹ́ni tó fi kú wá ọ kiri. before they conclude, kó tó di pé wọ́n pinnu. death will pay them a visit. ikú abẹ́ wọn wò. People of God, ẹ̀yin èèyàn Ọlọ́run be spiritually mature. ẹ̀jẹ̀ tó dàgbà sókè nínú ẹ̀mí. It's not every drink you can drink. kì í ṣe gbogbo ohun mímu ló lè mu. It's not every food you can kì í eat. ṣe gbogbo oúnjẹ ló lè jẹ. You need to be prayerful o ní láti jẹ́ ẹni tó ń gbàdúrà dáadáa. for you to be able to be in charge and in control of your spirit. láti jẹ́ ẹni tó wà ní ìṣàkóso ẹ̀mí rẹ. After that naming,
lẹ́yìn ìsọmọlórúkọ yìí serious battle emerged for the family. ogun ńlá ó dìde nínú ìdílé náà Because they are expecting to hear bad news. torí pé wọ́n ń retí láti gbọ́ ìròyìn búburú. Jump on your feet. Dìde kúrò Whoever lórí is ẹsẹ̀ rẹ. beating the drum of death, ẹni tó ń lu lìí kú fún ọ whoever is beating the drum of death, ẹni tó ń lu ìlú ikú fún ọ that person will dance to that drum beat. ẹni náà á jó ijó ikú yìí á sì kú. And I need to say this. mo ní láti sọ èyí Wherever the enemy has laid trap for you, gbogbo ibikíbi tí ọ̀tá ti dẹ tàkúté sílẹ̀ fún ọ that trap will catch the owner. tàkúté yìí á mú ẹni tó dẹ. People of God, ẹ̀yin èèyàn ọlọ́run you may be seated. ẹ lè jókòó You need to be spiritually mature. ẹ ní láti dàgbàsókè nínú ẹ̀mí. It's not everybody that is calling Jesus, Jesus that knows Jesus. ìṣe gbogbo ènìyàn tó ń pe Jésù Jésù ló mọ Jésù o. It's not everybody you call friends, friend, are actually your friends. ìṣe gbogbo ènìyàn tó ń pè ní ọ̀rẹ́ ọ̀rẹ́ gbogbo nǹkan ni ọ̀rẹ́ rẹ. Stop deceiving yourself by saying I don't have money. máa tan ara rẹ jẹ mọ́ kó máa sọ pé mi ò lówó lọ́wọ́. So, had it been I have money now, I will say enemy are pursuing me. pé dágé mo lówó lọ́wọ́ sì máa sọ pé àwọn ọ̀tá pọ̀ tó ń lé mi. Ah, they are pursuing you. wọ́n ń lé ọ láì lówó o. They have seen it. torí pé wọ́n ti rí pé o máa lówó. That's the reason why they are pursuing you. nítorí ẹ̀ lọ ṣe ń lé ọ. It is you that need to shine your eyes. ìwọ ni láti lajú rẹ dáadáa. That is just the honest truth. eléyìí ni òtítọ́. That is just the honest truth. eléyìí ni òtítọ́. I emphasize, mo tún tẹnu mọ́. stopping destiny spoilers requires sensitivity. àti dá àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ èyí náà gbúdọ̀ jẹ́ ẹni tó gbọ́n nínú ẹ̀mí. It also takes a man of prayer, o gbúdọ̀ jẹ́ ẹni tó ń gbàdúrà takuntakun. because destiny helpers are not, spoilers are not easy people. torí pé àwọn tó máa ń ba àyànmọ́ èèyàn jẹ́ wọn kì í ṣe ènìyàn jẹ́ pé bí wọn ò lágbára. They are the people that usually see you smile and laugh. àwọn tó máa ń rí ọ fi ẹ̀rín bá tènìyàn jẹ́ fi ọ̀yàyà bá tènìyàn jẹ́. You can't even suspect, o ò lè mọ̀ pé àwọn ló ń ṣiṣẹ́ ibi yìí. except if you are in the spirit. àyàfi tó bá wà nínú ẹ̀mí ló lè fi mọ̀ wọ́n. That is just the honest truth. eléyìí ni òtítọ́ ọ̀rọ̀. The book of Isaiah chapter 33 verse 1. ìwé àìsáyà orí kẹtàléní ọgbọ̀n Verse 1 ẹsẹ̀ kìíní. says, Woe to you who spoil, ó ní ègbé ni fún yín ẹ̀yin abanijẹ́. though you have not keen spoil, and you who deal treacherously through, though they have not dealt treacherously with you. Amen. Amen. When you cease spoiling, Nígbà- you will be spoiled. ègbé ni fún àwọn tí ń sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́ tí wọ́n gbẹ́kẹ̀lé. Isaiah 33 verse 1. Don't worry. When you cease spoiling, you will be spoiled. Nígbà When tí a you bá make dẹ́kun- an end of dealing treacherously, they will deal treacherously with you. nígbà tí a bá dẹ́kun àti banijẹ́ ni a ó bà ọ́ jẹ́ àti nígbà tí ìwọ bá fi òpin sí ìwà àrékérekè wọn ní ìwà àrékérekè sísọ. Amen. àmín. Now let us say Bible case scenario. ẹ jẹ́ ká wo àpẹẹrẹ nínú bíbélì Mark chapter 6. ìwé máàkù orí kẹfà. Mark chapter 6. ìwé máàkù orí kẹfà
any man or woman ẹnikẹ́ni ọkùnrin àbóbìnrin targeting your life, tó ń wá àṣírí àti gbógun ti ayé rẹ, running after your destiny, tó ń sáré tẹ̀lé àyànmọ́ rẹ, or anyone saying, I couldn't catch him, àbẹnikẹ́ni tó sọ pé mi ò lè rí mú, I couldn't catch the wife, mi ò lè rí ìyàwó rẹ̀ mú, let us go for the children. ẹ jẹ́ ká mú àwọn ọmọ wọn. Because you are here, Torí pé ó wà níbí in the name of Jesus Christ of ní Nazareth, orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. God will arise and punish them. Ọlọ́run á dìde á sì fìyà jẹ wọ́n. It is done. Ó ti ṣeé ṣe, You may be seated. ẹ lè jókòó. And she said, the head of John the Ó Baptist, sì wí pé orí Jòhánù Baptisti, a prophet of God, wòlíì Ọlọ́run. because the man of God said the truth. Torí pé òjíṣẹ́ Ọlọ́run yìí ó ń sọ òtítọ́. Bertrand is why genuine men of God are scarce nowadays. Nítorí ìdí èyí ni àwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ òtítọ́ ni wọ́n ṣọ̀wọ́n ní òde òní. You can see it happens during the time of the Bible. Ẹ rí bóyá ṣẹlẹ̀ ní ìgbà tí Jésù ta kọ sílẹ̀ nínú Bíbélì. Immediately, Lọ́gán, she came in with haste to the king and asked, ó sì wọlé tọ̀ ọba lọ. Ní kọ́kọ́ ó sì béèrè I want you to give me wípé èmi fẹ́ kí ẹ fi fún mi the head of John the Baptist on the orí platter. Jòhánù Baptisti fún mi nínú àwo poto nísinsìnyí. And the king was exceedingly sorry. Inú ọba sì bàjẹ́ gidigidi. Yet because of the oath and because of those who sat with him, Ṣùgbọ́n nítorí ìbúra rẹ̀ àti nítorí àwọn tí ó bá jókòó pọ̀, he did not want to refuse her. kò fẹ́ kọ̀ ọ́ fún un. Immediately the king sent an executioner and commanded his head to be brought. Lọ́gán ọba sì rán ẹ̀ṣọ́ kan, ó sì fi àṣẹ fún un pé kí wọ́n gbé orí rẹ̀ wá. And he went and beheaded him in prison. Ó sì lọ, ó sì bẹ́ orí Jòhánù lórí Brought nínú his head on a túbú. platter and gave it to the girl, and the girl gave it to her mother. Ó sì gbé orí rẹ̀ wá nínú àwo pọ̀kọ̀, ó sì fi fún ọmọbìnrin náà sì fi fún ìyá rẹ̀. Who can tell me the destiny spoiler among the mother and the girl? Ta ló lè sọ fún mi ẹni tó Eh? ń bá àyànmọ́ The mother. lára ìyá àbí ọmọ rẹ̀ ni ìyá If you rẹ̀ are ni. not spiritually sensitive, Ṣùgbọ́n tó o bá jẹ́ ẹni tó wà nínú you ẹ̀mí, can never know destiny spoiler. o ò lè mọ ẹni tó ń ba àyànmọ́ jẹ́. But because you are here tonight, Ṣùgbọ́n nítorí pé o wà níbí ní ìrọ̀lẹ́ yìí, every unfriendly friend, gbogbo ẹnikẹ́ni tó jẹ́ ọ̀tá tó ń dọ́gbọ́n bí ọ̀rẹ́, fire will expose them and destroy iná them. Ọlọ́run á tú àṣírí wọn á sì pa wọ́n run. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run, I emphasize, mo tún tẹnu mọ́. there are destiny hijackers. Ó ní àwọn tó máa ń já àyànmọ́ gbà. There are destiny killers. Ó ní àwọn tó máa ń pa àyànmọ́. The most dangerous of them are destiny spoilers. Ẹni tó burú jáì láàrin wọn ni àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. They may make you to be alive, Wọ́n lè jẹ́ kó wà láàyè. and they will see you struggling, Wọ́n á sì máa wò bó ṣe ń làkàkà. and they will be smiling Inú wa dẹ̀ sì máa dùn, á máa rẹ́rìn-ín. or laughing. Àbí kán máa fi ẹsẹ̀ lẹ́yà. Destiny spoiler derive joy when you are suffering. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́, inú wọn máa ń dùn nígbà tí wọ́n bá ń jẹ̀yà. Now listen to me. Báyìí gbọ́ mi dáadáa. If this program was orchestrated by God, Ẹgbẹ́ Ọlọ́run ló gbé ìpàdé yìí kalẹ̀. anybody that sees you suffering at the same time making jest of you, Gbogbo ẹnikẹ́ni tó rí ọ bí o ṣe ń jẹ̀yà tó God bí o will ṣe punish them. Ọlọ́run á fi àjẹ wọ́n. But you need to be spiritually sensitive. Ṣùgbọ́n o ní láti jẹ́ ẹni tó gbọ́njọ́ sá nínú ẹ̀mí. I beg everybody, Mo rọ gbogbo ènìyàn the remaining days of this year, nínú gbogbo ọjọ́ tó kù nínú ọdún yìí. please be on fire. Jọ̀wọ́ jẹ́ ẹni tó wà tó gbé Don't take anything to be ordinary. Má ṣe rò pé ohun kankan jẹ́ asán. Àbí kò fọwọ́ tẹ́tẹ́rẹ́ I fún said ogún. something in the morning, some people thought I was joking. Mo sọ kankan ní òwúrọ̀ yìí ní ìsìn àkọ́kọ́ wọ́n rò bí àmọ̀ If ṣe you see yẹ̀yẹ́. me, I see you.
tó bá rí mi mo rí ọ. If you don't see me, you do not exist. tó bá rí mi. I o know sí where I'm lórí coming ilẹ̀ from. torí pé mo mọ ibi tí mo ti ń bọ̀ wá. I know what I've suffered. mo mọ ohun tó ti fìyà jẹ And mí. I've seen my future. mo sì rí ọjọ́ And ọ̀la I've mi. realized ó sì wáyé mi wípé that in most cases, pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà it is the people that you love that are killing you. pé àwọn èèyàn tó fẹ́ràn òun Now ló máa ń listen bá to ènìyàn. me. báyìí gbọ́ mi. Gbogbo ẹni tó ń sáré kiri nítorí ẹ̀. as many you are running enter scatter to assist. Tó wá ń sọ pé kí ló jámọ́. like say who are you. If I'm a prophet of tí God, bá jẹ́ wòlíì ọlọ́run beginning àlàyé from tonight, láti beginning àṣálẹ́ from lọ tonight, láti may the alẹ́ Lord lọ confuse their life. yọ ẹ̀mí mímọ́ kó dà wọ́n lédè rú. No mercy for destiny spoilers. kò Oh. sí àánú fún àwọn tó máa ń bá àyàn If mọ́ you jẹ́ o. don't kill them, tó o bá pa wọ́n they will kill you. pápá ọ́. You will be telling them what you are passing through about your children, and they will be smiling. wàá sọ fún ohun tó ń là kọjá lórí ọmọ rẹ wọ́n á kàn máa rẹ́rìn-ín. They will see you crying, wọ́n á rí ẹ pé ò sọkún. and in their heart they are rejoicing. nínú ọkàn wọn inú wọn dùn bó ṣe sọkún. Gbogbo ẹni tó ń fi ìbànújẹ́ ṣayọ̀ yọ̀. as many that always rejoice in your Láti weeping. alẹ́ òní lọ, as from Ọlọ́run tonight á bà wọ́n jẹ́ may kọ́lẹ̀. the Lord destroy them totally. Don't joke with these 30 days. ẹ má ṣe fi ọgbọ̀n ọjọ́ ìṣeré rárá. Whoever is seeing you putting on anyhow clothes, gbogbo ẹnikẹ́ni tó rí pé òun wọ aṣọ kí aṣọ. whoever is happy seeing you eating anything, ẹnikẹ́ni tó rí ẹ pé ó ṣà ń jẹ nǹkan ṣá. and at the same time they are happy, inú wọn ṣà ń dùn saying, Gary, it is well. pé gàrí lẹ̀ ń bù mú ó dà bẹ́ẹ̀ It is well. ó da iṣẹ́ àmàmú. This cloth again. aṣọ ilẹ̀ tún wọ̀. At the same time, bákan náà they are the one behind your calamity. àwọn ló wà lẹ́yìn ìṣòro ayé rẹ. If I'm called by God, ẹgbẹ́ ọlọ́run ló from pè mí tonight, I láti command ṣẹlẹ̀ lọ. calamity to fall on them. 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 In the name of Jesus. ìṣàlọ́kọ́dé lórúkọ Jésù. Christianity without spirituality is stupidity. onígbàgbọ́ láì jẹ́ ẹni ẹ̀mí òmùgà òní àbí òpè. You better package yourself ò bá ṣàwárí ara rẹ kó kó ara rẹ jọ. and run the race of your life. kò sá ìsálà fún ayé Or rẹ. else, bí bẹ́ẹ̀ kọ́ if you die, tó bá kú they will spit on you. wọ́n á tutọ́ sí orí sàárè rẹ. Any power that want to render you naked, gbogbo agbára tó fẹ́ já ọ sí o. God of Elijah, where are you? ọlọ́run Elijah ń bọ̀ Right now, strike them naked by fire, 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 by fire. pẹ̀lú náà. They know where your mate have attained, wọ́n mọ ibi tí àwọn ẹgbẹ́ rẹ ti dé. and they are happy seeing you struggling. wọ́n sì ń dùn bó ṣe rí ẹ bó ṣe ń làkàkà ní gbogbo ìgbà. Anytime they come around, they come to pity you, nígbàkigbà tó bá wá wọ́n á fẹ́ kàánú rẹ. and you believe they love you. wọ́n rò pé wọ́n fẹ́ràn rẹ. Sọ̀rọ̀ sókè wèrè. speak out mad. You need to laugh. ẹ ní láti rẹ́rìn-ín. I purposely said that. mo mọ̀ sọ. I'm passing a message. mo ń sọ fún yín mo ní ohun tí mò ń Jàre ló ń jẹ́ bẹ́ẹ̀. pé ẹ sọ jí ara yín. I decree mo pa láṣẹ. anybody that want to silence you, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ ní kí o dákẹ́ lójú. let God cut off their tongue. kí ọlọ́run Cut kó off their já tongue. àwọn wọn. Cut off their kó já tongue. àwọn wọn. Cut off their tongue. kó já Cut àwọn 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 off their tongue. kó já In the àwọn name of Jesus. lórúkọ Jésù. You think it's easy to get to the top? ẹ̀yin rò pé ó rọrùn láti dókè. Everybody were created for the top. gbogbo èèyàn la dá láti dókè. But the problems are
destiny spoilers. ṣùgbọ́n ìṣòro ni àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. If enemy hijack your destiny, you will know. tí àwọn ọ̀tá tó bá já àyànmọ́ rẹ gbà If wá mọ̀. enemy is killing your destiny, you will know. tí àwọn ọ̀tá tó máa ń pa àyànmọ́ rẹ wá But mọ̀. if enemy are spoiling your destiny, you may not know. ṣùgbọ́n tó bá ń ba àyànmọ́ rẹ jẹ́ o lè má mọ̀ o. They will be the one killing you. àwọn ló ń pa ènìyàn. They will be the one killing you. àwọn dẹ̀ ló ń pa And they ènìyàn. will be the one feeding you. àwọn dẹ̀ máa tún bọ́ ọ. They are the power behind your weeping. àwọn ni agbára tó wà lẹ́yìn ẹkún tó ń sun. And they will be the ones saying, let us pray. Let us àwọn dẹ̀ ló máa ń pray. ẹja Let us pray. àgbàdúrà ẹja àgbàdúrà. I decree by fire. kò pa á láṣẹ pẹ̀lú iná. Whoever wasn't there when God was creating you, ẹni tí ò sí níbẹ̀ nígbà tó lọ ń ṣẹ̀dá rẹ. saying, tó sọ wípé. I wasn't the one that created him, pé èmi kọ́ ni mo dá o. but I have the power to recreate him. ṣùgbọ́n mo ní agbára láti tún dá. I decree by the power and authority of kò God, pa á láṣẹ nípasẹ̀ agbára in àti the àṣẹ name of Ọlọ́run. Jesus Christ of Nazareth, Lórúkọ Jésù. thunder will strike them to death. Thunder will strike them. Thunder will strike them. Thunder will strike them. Lórúkọ Jésù. People of God, ẹ̀yin èèyàn Ọlọ́run. God know they do bad. Ọlọ́run ò kì í ṣe bí o. I'm telling you the Mo ń truth. sọ òótọ́ fún yín. It is human being that we need to beg. Ènìyàn ní kẹ̀bẹ̀. And there are some enemies. Ó ní àwọn ọ̀tá. If you like, go and pack everybody in your village tó máa ń wọ̀ ọlọ́kọ́ gbogbo àwọn èèyàn tó wà nílùú to yín. beg them. pé kọ́ bẹ̀ wọ́n. They will never listen. wọn ò ní gbọ́ wọn ò ní gbà. Majority of them belongs to destiny spoilers. ọ̀pọ̀lọpọ̀ nínú wọ́n wà nínú ẹgbẹ́ àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́. They are usually invisible. ẹni téèyàn ò lè mọ̀ ni wọ́n. They are chameleons. wọ́n dàbí ọ̀gà. You will say one thing here, wàá sọ nǹkan níbí. they will pass it around. wọ́n á ṣe kí ni wọ́n á sọ fún gbogbo ènìyàn. Be careful ṣọ́ra in your place of work. ní ibi tó ti ṣiṣẹ́. Father's house, mother's house. ní ìdílé bàbá ní ìdílé ìyá. Where you live, ibi tó ń gbé. including the house of God. pàápàá wọ́n wà nílé Ọlọ́run o. Be careful. ẹ ṣọ́ra gidigidi. When it comes to the issue of destiny, nígbà tá a máa sọ nípa ti àyànmọ́. A, protect your life. a rí pé o dáàbò bo ayé rẹ. Guide your destiny. bo àyànmọ́ rẹ dáàbò bo àyànmọ́ rẹ. If not for God, bí ìbá ṣe pé Ọlọ́run. I would have eaten that pando yam and peme. mi bá ti jẹ iyán yìí ìdẹ̀kú. Who will be taking care of my children? àwọn Ọlọ́run máa tọ́jú àwọn ọmọ mi. Gbogbo ẹni tó fẹ́ pa ẹ́ láìpẹ́ ọjọ́. as many that want to kill you before your time. Any power, agbára kí agbára. any forces, ipá kí ipá. any spirit ẹ̀mí kẹ́mí. hunting for your life. tó ń wá tó ń dọdá Angel ayé rẹ. Michael, where are you? áńgẹ́lì Michael níbo ló wà. I command. mo pa láṣẹ. Receive the sword of the spirit ó yá gba ìdá and ẹ̀mí. destroy them. kó o sì Destroy them. Destroy them. Destroy them. Destroy them. Destroy them. Destroy them. In the name of lórúkọ Jésù. Please, ẹ jọ̀wọ́. if you realize that you have been praying, tó bá rí i pé o ti ń gbàdúrà ṣá. praying, o ti ń gbàdúrà. fasting, o ti ń gbàwẹ̀. vigil, o ti ń ṣèṣọ́ and ọ̀run. no sign, kò sí àmì. look inward. yẹ ara rẹ wò dáadáa. Be careful. ṣọ́ra gidigidi. Most especially parents. pàápàá ẹ̀yin òbí. Wake up. ẹ takìjì. The Bible says bíbélì sọ wípé. the wicked people will be increasing in their wickedness. pé àwọn èèyàn ibi wọ́n máa pọ̀ sí nínú ibi wọn. Then you are saying, I didn't
think bad of anybody. wọ́n á sọ pé mi ò ro ibi Didn't do evil sẹ́nikẹ́ni. to anybody. Mi ò ro ibi sẹ́nikẹ́ni. Ìwọ nọ́mbà wípé kò sọ̀rọ̀ sókè. You are the one that says you should speak up. I'm telling you the truth. Òótọ́ ni mò ń sọ fún ọ o. Devil does not waste his time with non-entity. Èṣù kò fi àsìkò rẹ̀ ṣòfò pẹ̀lú ẹni tí ò mọ ohun tó ń Devil ṣe. attacks stars. Èṣù ó máa ń gbógun ti àwọn ìràwọ̀. Devil attack destiny carrier. Èṣù ó máa ń gbógun ti àwọn tí wọ́n ní àyànmọ́ gidi. Is always after glorious people. Èṣù ó máa ń wá àwọn tó ní ògo dáadáa láti gbógun tì wọ́n. People of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run, wake up. ẹ takìjì. You need to be spiritually Ẹ ní mature. láti dàgbà sókè nínú ẹ̀mí. Hey, be spiritually sensitive. Ẹ jẹ́ ẹni tó gbọ́n ṣáṣá nínú ẹ̀mí. I'm telling you this truth. Mo sọ òótọ́ ìfún yín. If your case is in the hands of destiny spoiler, Tí ọ̀rọ̀ rẹ ta bá ti gbélé àwọn tó ń bá àyànmọ́ jẹ́ lọ́wọ́, you won't know ò ní mọ̀ o. if you are not spiritually sensitive. Tó o bá jẹ́ ẹni tó gbọ́n nínú ẹ̀mí. In fact, Pàápàá, pastor may tell you, olùṣọ́àgùntàn lè sọ fún you ọ. will not believe. O lè má gbàgbọ́. Even your own spirit will minister to you. Pàápàá ẹ̀mí ara rẹ ó lè sọ fún ọ. You will not believe. O ò ní gbà. I've seen cases like Mo that. ti rí àwọn ìṣòro bẹ́ẹ̀ rí. But because you are here this Ṣùgbọ́n evening, nítorí pé o wà níbí ní ìrọ̀lẹ́ yìí. because your destiny must not be a waste. Torí pé àyànmọ́ rẹ kò gbúdọ̀ jẹ́. Let God arise and fight your battle. Olúwa Let kò dìde God arise and fight your kó battle. Olúwa Let kò God dìde arise and kó fight your battle. Olúwa In kò the dìde name kó of lórúkọ Jésù. I've realized one thing about this battle of life. Nípa ayé yìí, ogun ayé yìí, mo ti mọ ohun kan. I've realized one thing about the battle of life. Nípa ogun tó ń jà àwọn èèyàn, ohun kan yé mi wípé Battle of life ogun ayé yìí does not befriend anybody. kò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ rárá. If you are not ready to confront and conquer, Tó o bá ṣe tán láti dojúkọ kò dẹ̀ ṣẹ́gun rẹ̀. your life will remain like that. Ayé rẹ̀ á kọ̀ wà bẹ́ẹ̀. Doesn't matter whether you're a pastor. Oníbiyèbé o jẹ́ olùṣọ́àgùntàn. I'm telling you the honest truth. It doesn't matter whether you're a professor. Mo ń sọ òótọ́ fún ọ, oníbiyèbé o jẹ́ ẹni tó kàwé gba oyè pòfẹ́sọ̀. But unfortunately, some people do not understand when God said, organize this kind of program. Ṣùgbọ́n ó ṣe ní lànà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò yé wọn nígbà tí Ọlọ́run Hold jẹ́ your gbàgbé head. di orí rẹ mú. If you have children, Tó bá ní ọmọ, this prophecy I want to release now àsọtẹ́lẹ̀ tó fẹ́ jáde báyìí. shall work for you and work for your children. A ti ṣe fún ọ, a ti ṣe fún àwọn ọmọ rẹ. Every owner of evil load, Gbogbo ẹnikẹ́ni tó ní ẹrù ibi, most especially pàápàá jùlọ load packaged by destiny spoiler. àwọn ẹrù tí a ti kó sílẹ̀ pẹ̀lú àwọn tó ń ba àyànmọ́ jẹ́. At the shout of your three powerful men, Tó bá yẹ sàmì mẹ́ta I rẹ, command such load to be transferred to them. irú ẹrù bẹ́ẹ̀ ká dá padà sórí wọn. Gbogbo ẹni tó sọ pé o máa dàgbà, o máa kú sínú òṣì. As many say you will be growing in age and you will die in poverty. I decree by the power of God, Mo pa láṣẹ nípa ẹsẹ̀ agbára Ọlọ́run. wherever they are hiding, Ibikíbi tó ń sápamọ́ sí, it doesn't matter their number. kò ní fi ṣe bó ṣe pọ̀ tó. By the power and authority of God, Nípa ẹsẹ̀ agbára àti I àṣọ speak to the Ọlọ́run. four corners of the whole Mo world. sọ̀rọ̀ sí orí mẹ́rin àgbáyé. I speak underneath the heart. Mo sọ̀rọ̀ sí abẹ́ ilẹ̀. I speak concerning the heart. Mo sọ̀rọ̀ sórí ilẹ̀. And I speak to the firmament. Mo sọ̀rọ̀ sí ojú And I òfurufú. speak to the second heaven. Mo sọ̀rọ̀ sí ọ̀run kejì. Wherever they are hiding, Ibikíbi tó ń sápamọ́ sí. right now in the name of Jesus, Báyìí lórúkọ Jésù. I command the Holy Ghost fire to consume them. Iná ìwé Consume kó wá orí them. kó jọ Consume wọnú, them. kó wá orí kó Consume jọ them. wọnú. Consume Kó jọ them. wọnú. Consume Kó jọ them. wọnú. Consume them. Kó jọ wọnú. Consume them. Kó jọ Consume wọnú. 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 them. Consume Kó jọ them. wọnú. Consume Kó jọ them. wọnú. In the Kó jọ wọnú. name of Lórúkọ Jésù. people of God, Ẹ̀yin èèyàn Ọlọ́run, be seated for a few minutes. ẹ jókòó fún ìṣẹ́jú díẹ̀. In the next 10 minutes, I will drop this mic. Láàárín ìṣẹ́jú mẹ́wàá báyìí màá gbé gbogbo yìí sílẹ̀. Destiny spoilers can be destroyed. Àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ èèyàn lè bà wọ́n jẹ́. Destiny spoilers can be overcome.
àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ èèyàn lè borí wọn. But let me tell you this bitter truth. ṣùgbọ́n ẹ jẹ́ sọ òtítọ́ ìfún yín. Trust God alone. gbàgbọ́ nínú ọlọ́run nìkan kó sì gbẹ́kẹ̀lé ọlọ́run nìkan And ṣoṣo. trust yourself alone. àti kí o dẹ̀ ní ìgbàgbọ́ nínú ara rẹ nìkan ṣoṣo. When you realize that you are praying and the battle insists. nígbà tó bá rí pé òun gbàdúrà ogun náà sì tún When tẹ̀síwájú. you realize you are praying and the battle persists. tó dẹ̀ rí pé òun gbàdúrà pé bóyá gbàdúrà tó lógun At náà that lé. point, ní ìpele náà trust only God. ọlọ́run nìkan ni kí o gbàgbọ́ nínú rẹ̀. Keep your mouth shut. kí o sì ṣe kí ni pa ẹnu rẹ mọ́. Don't discuss anything with anybody again. má jẹ́ bá ẹnikẹ́ni sọ ohunkóhun mọ́. Then, nígbà náà check yourself very well. yẹ ara rẹ wò dáadáa. If you are free, tó bá rí pé o mọ́. if you are free, tó bá rí pé o mọ́. then enter God. báyìí ó yá wa wọnú ọlọ́run lọ. Then face your Goliath. kó wá gbógun ti Gòláyàtì ayé rẹ. I repeat, mo tún sọ. don't trust anybody. má gbẹ́kẹ̀lé ẹnikẹ́ni. If you realize you have been praying ó rí pé o ti ń gbàdúrà. and yet the battle persisted, ó dẹ̀ pé ogun náà ń le sí. and you know your hands are clean ó dẹ̀ yourself, mọ̀ pé ọwọ́ rẹ mọ́ fún ara rẹ. trust only God. ọlọ́run kan kò gbẹ́kẹ̀lé. Because destiny spoilers, torí pé àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ the network, wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀. the network. wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀ káàkiri. If you are in somebody's life, tó máa wà nínú ayé ènìyàn. as you are in this auditorium now, kò ṣe wà nínú pẹpẹ yìí. they've nínú already gbọ̀ngàn yìí. known. They've already known wọ́n ti mọ̀. the network. wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀. By the time you get home, read this scripture very well. nígbà tó bá délé ka ẹsẹ̀ bíbélì yìí dáadáa. You will realize that before they eventually carry out this operation, wàá rí pé kó tó rí pé wọ́n ṣiṣẹ́ ibi yìí. the case of how to kill John the Baptist was already on ground. wọ́n ti mọ bó ṣe máa pa Jòhánù Báptísì. ọ̀rọ̀ rẹ̀ ti wà nílẹ̀. That is why the Bible says we should always walk in the Spirit. nítorí ìdí èyí ni bíbélì sọ pé ká máa rìn nínú ẹ̀mí. How I wish John the Baptist was like Prophet Elijah. báwo ló bá ṣe jẹ́ kí Jòhánù Báptísì kó dàbí wòlíì Èlíjà. If I am a man of tí bá God, jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. let fire come down. jẹ́ kí iná sọ̀kalẹ̀. But unfortunately, ṣùgbọ́n ó ṣe nílànú wípé I can't really say whether he dropped his fire or he lacked fire. I don't know. bóyá ó gbénú ẹ̀ pamọ́ síbi kan ni àbí kò níná nínú èmi ò mọ̀ o. Gbogbo ẹnikẹ́ni tó ń wá ẹ kiri, those people are haunting your life, tó ń wá ẹ kiri, looking for you. gbogbo ẹnikẹ́ni As many tó ń fi ọ̀rọ̀ ẹ wẹ́lọ̀ kiri, that is looking for how to harm you, discussing your discussing your case, matters. Gbogbo ẹnikẹ́ni tó sọ ọ̀rẹ́ taking kiri your matters to places. tó ń mú ọ̀rẹ́ lọ káàkiri sáwọn ibìkan. Whoever is spreading evil about you, Gbogbo ẹnikẹ́ni tó ń sọ̀rọ̀ ibi ká nípa rẹ̀ saying, look at her marriage, tó ní ẹ wo ìgbéyàwó rẹ̀, look at her business. ẹ wo okòwò rẹ̀. Now Krika she dey wear. Sá. Now Krika she dey wear. Òkìrìkà ló sì wọ̀ kiri ìgboro. Even the husband, na only one shoe. Ọkọ rẹ̀ pàápàá bàtà kan ló Who ní. are these people after our lives? Àwọn olóhùn tó wípé ayé wa yìí. Who are these people getting angry without you offending them? Àwọn wo ló ń bínú tá ò sì ṣẹ̀. Who are people who are envious of your children? Àwọn wo ló ń jowú ọmọ rẹ. Who are these people not seeing you preparing new food? Àwọn wo ló pé wọ́n rí ọ pé òun pèsè oúnjẹ tó dá sílẹ̀. Who are these people? Àwọn wo ni àwọn èèyàn yìí. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Ó ká. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká.
Of a truth, Elijah has series of battles. Bó jẹ́ pé òtítọ́ pé wòlíì Elijah ó ní ọ̀pọ̀lọpọ̀ ogun. But through the fire of God in him, Ṣùgbọ́n nípasẹ̀ iná Ọlọ́run tó wà nínú rẹ̀. and through the grace of God upon his life, Àti nípasẹ̀ orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà nínú ayé rẹ̀. Elijah overcame. Wòlíì Elijah ó borí wọn. I decree over every viewers all over the world. Mo sọ àsọtẹ́lẹ̀ lórí gbogbo àwọn tó wà káàkiri I decree àgbáyé. over everyone here this Mo evening. sọ àsọtẹ́lẹ̀ lórí gbogbo àwọn tó wà níbí ní ìrọ̀lẹ́ yìí. Right now, Báyìí. I release upon you Mo tún lé ọ the anointing of an overcomer. Àmì oró Receive it. àṣeyọrí. Receive Gbà. it. Receive it. Gbà. Receive it. Gbà. Receive it. Gbà. In the name of Lórúkọ Jésù. when the anointing of an overcomer comes upon you, Nígbà tí àmì oró aborí bá bàlẹ́ ọ lórí. ìfòróró yíyan olúborí. Anointing of overcomer. Ogun á dìde sí ẹ ṣùgbọ́n wàá borí. The battle will rise against you, but you are going to overcome the battle. Because you are here tonight, Torí pé wà níbí ní ìrọ̀lẹ́ yìí. every battle inside Gbogbo you, ohunkóhun nínú rẹ. every battle outside you, Gbogbo ohunkóhun níta rẹ. every battle around you, Gbogbo ohunkóhun tó yí ọ I ká. command fire to scatter Mo them. pa láṣẹ iná kó tú wọn ká. Gbogbo ẹni tó sọ pé òní nísinmi, As many that say you will not have the rest of mind. gbogbo ẹni tó sọ pé ìbànújẹ́ òní di ayọ̀, As many that say your sorrow will never be converted to joy. gbogbo ẹni tó sọ pé nọ́mbà orí rẹ òní jáde, As many that say your number of goodness will not come out. gbogbo ẹni tó sọ pé ó máa ma gbàdúrà ṣáá ni kò ní lẹ́rìí. As many that without Any power swallowing your testimony, agbára tó ń gbé ẹ̀rí rẹ mì. any power swallowing your breakthrough, Agbára tó ń gbé àlùyọ rẹ mì. swallowing your greatness. Agbára tó ń gbé ìsọdí ńlá rẹ mì. My Father, Bàbá mi, bàbá I mi. call on you now. Mo ké kí ọba Let yìí. such power fall and down. Kíkúrú agbára bẹ́ẹ̀ kò ṣubú kó kú. You may not like this next prayer point. O lè má fẹ́ràn àdúrà tí mo fẹ́ pè yìí. As a matter of fact, they are in 3 dimensions. Pàápàá wọ́n wà ní ìpele mẹ́ta. But I will pray it Ṣùgbọ́n màá gbà á. because I love you. Tó gbé mo fẹ́ràn rẹ. But you may not love yourself and not say amen to it. Ṣùgbọ́n o lè má fẹ́ràn ara rẹ. O lè má ṣe àmì sí. But I strongly believe Ṣùgbọ́n mo gbàgbọ́ wípé that as I pray this prayer, pé mo ṣe máa gbàdúrà yìí. if you can shout 7 powerful Tó amen, bá lè ṣe àmì méje ńlá so sí. shall it be in the name of Jesus. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Now this is the prayer. Àdúrà náà rèé. Anybody working in your family as a destiny spoiler, Gbogbo ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ nínú ìdílé rẹ. at the shout of your 7 powerful amen, Bó ṣe I máa command them to receive Mo fire. ní kó gbiná. In another dimension, Ní ọ̀nà mìíràn, anybody working in your life, ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ. peradventure by now you're supposed to be a Bóyá multimillionaire. báyìí ó yẹ kí o ti ní mílíọ̀nù dáadáa Peradventure lọ́wọ́. by now you're supposed to be in America or abroad. Bóyá ó yẹ kí o tó wà ní ìlú Amẹ́ríkà bí òkè Peradventure by òkun. now you're supposed to say, thank God, I finished having children. Bóyá báyìí ó yẹ kó sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tẹ̀ ti Peradventure by fi now you're ìdádúró sọmọ supposed bíbí. to be dedicating your own estate. Bóyá báyìí ó yẹ kó o ti máa ṣe àjọyọ̀ àti sí Who are ilé these ìpọ̀ destiny rẹ. spoiler? Àwọn wo ni ó ń bá àyàn So mọ́ I yìí decree. jẹ́? Báyìí mo sọ Every àsọtẹ́lẹ̀. destiny spoiler in my life. Gbogbo ẹnikẹ́ni tó ń bá àyàn mọ́ jẹ́ nínú Every ayé rẹ. destiny spoiler in your life. Gbogbo ẹni tó ń bá àyàn mọ́ jẹ́ nínú ayé rẹ. Any destiny spoiler in our life. Gbogbo ẹnikẹ́ni tó ń bá àyàn mọ́ As the jẹ́ nínú shout ayé of wa. your 7 powerful Ó ṣe amen, máa ṣe àmì I méje tó command them to lágbára. receive fire and die. Mo ní kó gbiná lójijì kan kú. Please, if you love me, help me. You are going to say 7 powerful amen to this one. Ẹ jọ̀wọ́ tẹ́ bá fẹ́ràn mi ẹ ó bá mi ṣe àmì méje sí eléyìí. I am saying this with all my mouth. Mo ń sọ eléyìí pẹ̀lú gbogbo ẹnu mi. Since we started this church, we don't allow that in our church. Gbogbo ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọ yìí àfààyè gbélé nínú ìjọ wa. I don't think I've ever been jealous of anybody. Mi ò rò bá mo jowó ẹnikẹ́ni rí.
The day I hate the progress of anybody, Ìjọ tí má kórìíra ìtẹ̀síwájú ẹnikẹ́ni. let thunder that meets with fire strike me to death. Jẹ́ kí àrá tó parapọ̀ mọ́ iná kó sọ́pa mí dójú The day ikú. I love Yoruba more than Igbo, Ìjọ tí bá ti fẹ́ràn àwọn Yorùbá ju let Yíbò lọ. thunder that meets with fire strike me to death. Kí àrá tó parapọ̀ mọ́ iná kó sọ́pa mí. But the truth is this: Ṣùgbọ́n òtítọ́ ni èyí. people hate to hear the truth. Àwọn èèyàn wọ́n kórìíra láti máa gbọ́ òtítọ́. So we can't be friends. Nítorí ìdí èyí, a ò lè jẹ́ ọ̀rẹ́. So you are going to help me say 7 powerful amen to Báyìí this. ẹ ó bá mi ṣe àmì méje sí àdúrà yìí. If you love God and you love Tó me. bá fẹ́ràn Ọlọ́run, tó bá fẹ́ràn ìjọ. Every destiny spoiler in our church. Gbogbo àwọn tó máa ń ba àyànmọ́ jẹ́ nínú ìjọ yìí. Every destiny spoiler in the life of all our genuine members all over Àwọn the tó world. máa ń ba àyànmọ́ jẹ́ nínú ayé gbogbo. At àwọn the ọjọ́ shout kẹ́kẹ́ of our 7 powerful Wọ́n ṣe amen, máa ṣe I àmì command them to méje. receive fire and die. Onígbò gbiná kó kú. God bless you. Ọlọ́run á bùkún fún yín. It's time to go. Àsìkò ti tó láti lọ Stretch báyìí. your 2 hands. Nawọ́ rẹ méjì síwájú. This song is for somebody. Orin yìí wà fún ẹnìkan níbí. Ibi tí màá sìn ẹ́ dé. Ó rò pé ó lè dé. débẹ̀ o. Mo yìn ọ́ lógo. So says the Spirit of the Lord. Báyìí ni ẹ̀mí Ọlọ́run sọ. From this night, Láti alẹ́ yìí lọ. where I will take you to Ibi tí máa sìn ọ́ is dé. a place you can never Ibi imagine. tí ò lè kó lè dé láyé ni. I'm repeating for the second time. Mo tuntun sọ ní ìgbà kejì. Most especially people Ogun kọjá tí ohun gbogbo lè mọ́ difficulties báyìí. in marriage, Ìgbóguntì nínú in ìgbéyàwó. relationship, Nínú ìbáṣepọ̀. concerning admission, Lórí gbé àti kàwé. concerning health, Lórí ìlera wọn. concerning money. Lórí owó. That is the song I had in my spirit. Eléyìí ni orin tí mo gbọ́ nínú So ẹ̀mí says the mi. Spirit of the Lord. Báyìí ni ẹ̀mí Ọlọ́run Ibi sọ. tí màá sìn ẹ́ dé. Ó mọ̀ pé o lè débẹ̀ o. Now listen to me. Báyìí gbọ́ mi. I am about to draw the mic now. Mo ṣetán láìpẹ́ báyìí màá gbé Close gbogbo your yìí eyes sílẹ̀. and stretch your 2 Fi hands. ojú rẹ dáadáa kí o nawọ́ rẹ méjì síwájú. Whatever you have lost Ohunkóhun tó ti pàdánù sẹ́yìn. as a result of the activity of destiny Nípa spoilers, ẹsẹ̀ iṣẹ́ àwọn tó ń bá at the àyànmọ́ shout of jẹ́. your 7 powerful Bó ṣe men, máa ṣe I àmì command tó lágbára 7-fold méje. restoration. Ó yẹ kó lè Receive gbọ́dọ̀ it. pẹ̀lú ìpele méje. Receive it. Receive it. Gbà. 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 Receive it. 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 Gbà á lórúkọ Jésù. I am saying this with confidence. Mo sọ eléyìí pẹ̀lú ìdánilójú. I don't want to say it publicly, but I think I have to say it. Lóò fẹ́ sọ eléyìí níta gbangba ṣùgbọ́n mo nílò pé ó yẹ kí n sọ. Whatever is going to cost me Ohunkóhun tó wọ́n máa ná mi. for all genuine salvationists to prosper this year, Wọ́n gbogbo ọmọ ìjọ yóò ti ṣàtòdó láti ṣe God rere will help lọ́dún me. yìí. Ọlọ́run á ràn mí lọ́wọ́. I will do it. Màá sì ṣe é. I'm saying this publicly. Mo sọ eléyìí níta gbangba. Please go and work on your heart. Ṣùgbọ́n ẹ lọ ṣiṣẹ́ lórí èrò yín àti ọkàn yín. Let your heart be pure. Ẹ jẹ́ kí ọkàn yín mọ́. Don't think evil of anybody. Ẹ má ṣe ro ibi sí ẹnikẹ́ni. I am saying this publicly because I know the God that I serve. Mo sọ eléyìí níta gbangba torí pé mo mọ Ọlọ́run tí mò ń sìn. Tí ojú bá ń ti gbogbo ènìyàn. If others are being put to shame. To all genuine salvation. Gbogbo ọmọ ìjọ yóò ti ṣàtòdó. Before the end of this year. Ká tó mú òpin ọdún yìí. Before the end of this year. Ká tó mú òpin ọdún yìí. Before the end of this year. Ká tó mú òpin ọdún yìí. You will compose your own song. Wàá kọrin ayọ̀ tìrẹ. As many that have been trusting God for one thing or the Báwo other, tó ti ń wojú Ọlọ́run fún ogun àbí òmíràn? God will embarrass you with testimonies. Ọlọ́run á yà ẹ́ lẹ́nu pẹ̀lú ẹ̀rí ńlá.
And after tonight, lẹ́yìn àṣálẹ́ yìí. those who gather to spoil your destiny, àwọn tó kóra wọn jọ láti bá fire will consume iná them. ọlọ́run wa jó wọn run. It is done. ó ti ṣe é In the name ṣe. of God the Father, Lórúkọ ti it Bàbá. is done. Lórúkọ In the ti name of Jésù, God the lórúkọ ti Son, Ọmọ. it is ó done. ti ṣe ṣe In the lórúkọ name of ti God the ọlọ́run Holy sí ẹ̀mí Spirit. Jam your mímọ́. hands together for ẹ the Holy Spirit. pàṣẹ fún ẹ̀mí mímọ́. Glory. ògo. God bless you all. Congratulations. ọlọ́run á bùkún fún gbogbo yín ó kí n kú Package your oríire. offering unto the Lord. ẹ jẹ́ ká mú ọrẹ wa fún ọlọ́run. Prophesy on it. sọ àsọtẹ́lẹ̀ sí ọrẹ Say, rẹ. Lord, I thank you sọ pé olúwa mo for dúpẹ́ another privilege to give unto fún you. oore ọ̀fẹ́ mìíràn láti fi fún I will ọ. never be tired of giving to you kò ní sú mi láti máa fi fún ọ. because you will never be tired of blessing torí me. pé kò ní sú ọ láti bùkún fún mi. Breathe on it, O Lord. olúwa mi sí. Prosper it. olúwa jẹ́ kó ṣe rere. Use it for your glory. lò fún ògo In the rẹ. name of God the Father, lórúkọ ti bàbá Son, and the Holy tí ọmọ àti Spirit. tẹ̀mí In mọ́. Jesus' mighty name. lórúkọ láti jésù kristi. People of God, don't miss tomorrow morning. ẹ̀yin èèyàn ọlọ́run ẹ má pàdánù ti òwúrọ̀ ọ̀la. It's going to be awesome. a tún ní agbára. The title of tomorrow morning kókó wàásù òwúrọ̀ ọ̀la. is Divine Favor. ó ní ojú eré látòkè wá. I thought some will appreciate God. òpin ànìkan mọ rírì ọlọ́run. It's going to be awesome tomorrow a morning. ní agbára ní òwúrọ̀ ọ̀la. Throughout this week, ní gbogbo ọ̀sẹ̀ favor yìí will locate you. ojú eré á wá orí. Favor will speak for you. ojú eré á sọ̀rọ̀ fún Favor ọ. shall be your portion. ojú eré á jẹ́ ìpín In rẹ. Jesus' mighty ní name. orúkọ láti Shall we jésù. share the grace in ṣé a fellowship? lè sórí ọ̀fẹ́ ní The grace of our àìsàn Lord Jesus orí Christ, ọ̀fẹ́ jésù the sólúwa wa. love of God, fẹ́mọ́ ti and ọlọ́run. the sweet fellowship of the àti Holy ìdàgbọ́ ti Spirit ẹ̀mí be mímọ́. and abide with ó wà us pẹ̀lú wa títí now láéláé. and forevermore. Amen. Surely, Àmín. God, goodness and mercy nítòótọ́ shall follow ìrì us àti àánú yóò máa all the tẹ̀lé wa days lẹ́yìn of our life, náà ọjọ́ ayé wa and we shall gbogbo dwell in the house àwa of yóò the sì máa Lord gbé Olúwa forever láéláé and àti ever. láéláé àmín. Praise the Lord. ẹ̀yin olúwa lógo Praise the Lord. ẹ̀yin olúwa Praise the lógo living Jesus. ẹ̀yin olúwa Please lógo ẹ rejoice. jọ̀wọ́ ẹ máa yọ̀.